Matthew orí kẹrin ẹsẹ̀ kẹrìnléníogún. Òkìkí rẹ̀ sì kàn yí gbogbo Síríà ká, wọ́n sì gbé àwọn aláìsàn tí ó ní onírúurú àrùn àti ìrora wá sọ́dọ̀ rẹ̀, àti àwọn tí ó ní ẹ̀mí èṣù, àti àwọn tí ó ń sínwín, àti àwọn tí ó ní ẹ̀gbà, ó sì wò wọ́n sàn. Olùwòsàn ní Jésù, olùgbàlà ní Jésù. Ó wo arọ sàn, ó wo afọ́jú sàn, ó wo àwọn asínwín sàn. Kí ni orúkọ tí àwọn olóyìnbó ti fún àìsàn tó ń ṣe ẹ́? Orúkọ Jésù á wò ẹ́ sàn ní òní. Kò sí àìsàn tí Jésù tí ò wò sàn. Ká bá ka ìwé mímọ́ sọ pé onírúurú àìsàn jẹjẹrẹ, mo fi ọ́ bú ní orúkọ Jésù. Kò sí àìsàn, ẹ̀mí èṣù ló wà nídìí àìsàn. Gbogbo ohun tí Ọlọ́run dá, ohun tó dáa ni. Ẹ̀mí èṣù tó fẹ́ gbé àìsàn sí ẹ lára, tó fẹ́ gbé àìsàn sí ẹ ní kídìní, tó fẹ́ gbé àìsàn sí ẹ ní egungun, mo fi ẹ̀mí èṣù ẹ, mo fi bú ní orúkọ Jésù. Orúkọ Jésù tó ń gba nílà, tó ń wọnú sàn. Mo gbàdúrà pé korúkọ yẹn náà kó wò ẹ́ sàn. Àìsàn káìsàn tó fẹ́ dojú ìjà kọ ẹ́, mo fi ẹ̀jẹ̀ Jésù, mo fi bá àìsàn náà jà. Mo fi iná Ọlọ́run, mo fi orúkọ Jésù, mo fi bá àìsàn náà jà. Gba ìtúsílẹ̀ lórúkọ ti Bàbá, gba ìtúsílẹ̀ lórúkọ ti Ọmọ, gba ìtúsílẹ̀ ní orúkọ ti Ẹ̀mí.